Emi ni microphone magician, omo eyin. Angali mi oni si. Ma fi Esther, abodere, alasabi. Ijanpo sorun re jeje. Otun ti de o alasabi. Esther, abodere, mama Esabod, emi Olorun fe taraye si tun fe tire. Otun ti de o. Ejiwo mi ene peri ani bibi afa won Esabod Alasha
ah, emi lo ma yo dele omo iyin Esabod Alashade mama eni peri eni bi ibi aba eni foju bi wo awo wa wo eni foju di o aba yin lo mini microphone magician ayo de leto luwa lo pe oh